wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀ rí ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. bàbá rán mọ níṣẹ́ ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin kò wálé mọ́. àpò ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. àsìkò ọ̀hún Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó dá láàfin ọba alágbára. Àfọ̀njá lọ́kọ-láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. inú ń bí Aólẹ̀ ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́. ó ní kíákíá kó yá wá má bọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹkò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́ ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé. ó ṣe bá Aólẹ̀ Àfọ̀njá Aólẹ̀ náà ń bínú ló bá di dàrúdàpọ̀. àsìkò ọ̀hún gan àfáà kan bẹ nílọrin Àfọ̀njá ní Sókótó ló ti wá Fúlàní lòun. mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ rìnrìn àjò tá a fẹ́ rìn yìí. ẹ̀rín tí mò ń rìn yìí ẹ̀rín ìyànjú ni, nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ sí àwa Yorùbá lọ́wọ́lọ́wọ́ ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. ohun tó ń ṣẹlẹ̀ sáwa Yorùbá ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi, and tá a bá kùnà láti gbọ́ ìpè tí mò ń pè ní gbogbo ìgbà Ọlọ́run má jẹ́ kó bọ́tọ́ o ká tó realize ń tà ṣe. Yorùbá bọ̀ wọ́n ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré. káwa Yorùbá bá máa kẹtàn sáré ó ní tẹ̀mí sọ fún wa yìí o. kò sórúkọ táwọn èèyàn ti pè mí tán. ikọ́ tiẹ̀ sọ pé agbódegbà lèmi fáwọn amúrọ̀bà. ǹjẹ́ ta lámúrọ̀bà? ó ní Tinubu lámúrọ̀bà. tọ̀hún sọ́jọ́ náà pé tó bá jẹ́ pé Aníní àti Oyènúsì káwọn méjèèjì wáyé kán gbàkùtì ó lè mi yà campaign fún wọn nítorí ọ̀rọ̀ Tinubu tí mò ń sọ. láìpẹ́ yìí lẹ́nìkan sẹ́ndí voice note sí mi pé òun àtọkọ òun àwọn nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn ti kórìíra mi jùgbẹ́ lọ sìn. kí lẹ̀ṣẹ̀ mi? ó ní pé torí pé mò ń sọ̀rọ̀ Tinubu ní dáadáa, ṣùgbọ́n ká ní mò ń sọ̀rọ̀ Tinubu láburú ni ǹbàjọ́rẹ̀ wọn. bẹ́ẹ̀ nǹkan tẹ́mi ń sọ tí gbogbo wa kọ̀ tá a fẹ́ rí yìí Ọlọ́run ò ní jẹ́ kó jájó wa lójú. ẹ ṣàgbé pèkù àpótí ni wọ́n ń pè bẹ́ẹ̀ lédè Yorùbá. ẹ wá ìpèkù fi lédìí bó dẹ̀ jórí iṣẹ́ àyínlẹ̀ ẹ̀fẹ̀ ti tẹ́pẹ́tẹ́pẹ́ rẹ̀ kẹ́ ẹ wá fi ti gbéyàwó ọ̀rọ̀ mo tó ti gbé délé nìí. bàbá tá a fi wọlé bàbá wa Lánrewájú Adépọ̀jù ọ̀run ẹ̀rẹ́ o. mo fi àsìkò yìí bá àwọn ẹbí Lánrewájú Adépọ̀jù mo bá wọn kẹ́dùn wípé wọ́n kú léde bàbá wa Ọlánrewájú Adépọ̀jù. lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni, àwọn kì í dẹ̀ ṣalájẹbánu. àwọn bàbá yìí ti rí kírú wa tó máa sọ rárá. ewì tí bàbá yìí fi ń pe ìjọ kan gbogbo ọmọ Yorùbá lẹ́rí tá a fi wọlé yẹn mo mọ̀ ọmọ jẹ́ ká fi ewì yẹn wọlé ni. bẹ́ẹ̀ bá lísìn séwì yẹn bàbá yẹn sọ nípa ogun jálumi ohun tó ṣẹlẹ̀, nípa bí Yorùbá ṣe fọwọ́ ara wọn ta ara wọn fún Fúlàní, nípa bí Yorùbá ṣe fọwọ́ ara wọn lọ pé Fúlàní wá kógun jà wálẹ̀ Yorùbá, nípa bí Yorùbá ṣe fọwọ́ ara wọn ta ilẹ̀ Yorùbá jáde. bàbá yẹn fi kéwì ó sì ń pè wá gbà náà fún ìṣọ̀kan àti ìjẹ́ kí oníkálùkù mọ ohun tó kàn nílẹ̀ Yorùbá. àwọn ọmọ Yorùbá àtàtà àwọn ọmọ Yorùbá dáadáa nìyẹn. mo fàsìkò yìí lẹ́ẹ̀kan sí lórúkọ gbogbo BGI TV àfibá gbogbo ẹbí Ọlánrewájú Adépọ̀jù àfibá yín kẹ́dùn. a dẹ̀ ṣe ládùúrà wípé iwájú tí bàbá náà dojúkọ Ọlọ́run jẹ́ ó dáa, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. inshallah bikudiratila Ọlọ́run bá ṣàforíjì fún wọn. ẹ̀yin mùsùlùmí tẹ́ ń wò mí ẹ jẹ́ apanupọ̀ ká fi kúlẹ̀ aláwọ̀ kọ̀ọ̀kan ránṣẹ́ sí bàbá. Ọlọ́run bá fi ṣe sàrà fún wọn nù sàrè náà.
ẹ gbọ́ pa nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, bọ́ǹbù tí wọ́n jù sí àwọn tí wọ́n wà ní Kaduna tí wọ́n kóra wọn jọ tí wọ́n ṣe mọ́lúdùnà bíi ọjọ́ bíi ànábì. Ohun tó yà mí lẹ́nu ni reaction àwọn north lé lórí. Ohun tó yà mí lẹ́nu ni reaction wọn. Ibẹ̀ ni mo dẹ̀ ti fẹ́ káwa Yorùbá àwọn àgbààgbà tá a ní tí wọ́n shut up, tí wọ́n kọ̀ tí wọ́n sọ̀rọ̀, àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ò sọ nǹkan kan lórí gbogbo ìyà tó ń jẹ ilẹ̀ Yorùbá tí wọ́n ò sọ̀rọ̀ yìí. Àwọn abẹnugan ilẹ̀ Yorùbá tó jẹ́ táburú bá ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá àbí sílẹ̀ Yorùbá, àwọn apanumọ́ ni wọ́n máa bá bísínẹ́sì wọn lọ bí ẹni pé kò sí nǹkan kan. Mo fẹ́ fàsìkò yìí pé wá ṣàkíyèsí lórí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní north. Ìjọba Tinubu kọ́ ni inú ẹ̀kọ́ ní ìjọba àkọ́kọ́ tí wọ́n ti máa ju bọ́ọ̀bù sí wọn lórí ní north o. Wọ́n á fi ṣe ọmọ wa ló wà ń bẹ̀, wọ́n á fi ṣòfò, wọ́n á fi para ni. Ẹlẹ́ẹ̀kẹta bẹ́lẹ̀ karùn-ún rèé tí wọ́n ti máa ju bọ́ọ̀bù yẹn. Okay. Wọ́n ju bọ́ọ̀bù yẹn lọ́tẹ̀ yìí náà again mistakenly. Ẹ wo tún táwọn olórí wọn náà ti ń pa. Kódà they are presently calling for the resignation of Chief of Army Staff Lágbájá. Wọ́n ní dandan àfi kó resign. Wọ́n fàdé bí wípé Tinubu has to come out láti máa wá sọ̀rọ̀ sí. Gbogbo aburú tó ti ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá tó ti ṣẹlẹ̀ sí Yorùbá, mélòó làwọn àgbààgbà Yorùbá sọ̀rọ̀ débi pé president àsọsí tó ṣẹlẹ̀? Mélòó ni àwọn àgbààgbà Yorùbá ti sọ̀rọ̀ ni wọ́n máa ti kí débi pé president máa wà concern, abẹ́rù máa ba president pé action àwọn northerners tóbi wípé president àwa sọ̀rọ̀ jáde àbí action àwọn westerners. Gbogbo tútí Buhari pa nígbà tiẹ̀ fún ọmọ Yorùbá àti sílẹ̀ Yorùbá, mélòó làwọn olórí Yorùbá sọ̀rọ̀ débi wípé ẹrù máa ba Buhari pé àfi kí n tètè lọ sọ̀rọ̀? Never. Everybody they are feeling no concern. Olóṣèlè sí wọn náà tilẹ̀ rírí aṣọ yẹn torí pé Yorùbá ló wà bẹ̀. Olóṣèlè yẹn. And the plot is just to tarnish the image of Yorubas and ọmọ wa president wa tó wà ńbẹ̀. Bí tí mo pariwo fún ẹ̀yin Yorùbá látijọ́ yìí ni táwọn kan mú mi lọ́tà kó má yà wá lẹ́nu. Yorùbá ló wà ní Chief of Army Staff Lágbájá. It has always been them before. Àwọn northerners ẹgbẹ́ wọn ní tẹ́lẹ̀, wọn kì í sọ̀rọ̀. Not the president, not the Chief of Army Staff. Wọ́n ní sọ kankan ó ṣẹlẹ̀, wọ́n kàn sọ fẹ́rẹ́fẹ́rẹ́, wọ́n á dẹ̀ parí ẹ̀ lábẹ́lé. Bẹ̀tẹ̀ léyìí sí torí pé ó ti jọmọ Yorùbá Chief of Army Staff, wọ́n láfi kó mórí wá kó fọrùn lẹ̀. Tó bá ṣọ́ra wọ́n á yọ Lágbájá ní ìtàn bá bọ̀ yìí. Kì í ṣàkọ́kọ́ sọ̀rọ̀ o. Wọ́n wá ń béèrè pé kí ló dé tó jẹ́ pé gbogbo mistake yẹn náà tàwọn ló ti wá tí kì í ṣe west. Ṣé Tinubu ló ju bọ́ǹbù lẹ̀ ni? Ṣé Lágbájá ló ju bọ́ǹbù lẹ̀? They are calling for his resignation now. Tá a bá ṣọ́ra sẹ́ bí wọ́n ṣe ń pàbọ̀ yìí, wọ́n á fẹ́ sọ pé dandan sí àfikún yọ Lágbájá kọ́rọ̀ tó ṣẹ́tù. Kí dẹ̀ ló fà? Ìkanra wípé kì í ṣọmọ wọn ni wọ́n gbé síbẹ̀. Ìyẹn náà ti wà lẹ̀ fún wọn tẹ́lẹ̀. Wọ́n ti ń wá kí nǹkan ṣẹlẹ̀. Àwọn tó lọ ju bọ́ǹbù ọ̀hún ẹ ti rí wọn sí. Ẹ mọ̀ bóyá látọ̀dọ̀ wọn ni àwọn northerners làwọn army. Bẹ́ẹ̀ bá wá wọn lọ wá wọn bọ̀ àwọn tí wọ́n wà nínú kinní yẹn tí wọ́n ju bọ́ǹbù yẹn. Wíṣù ọ̀pẹ kí ìṣara wọn tó wà nínú army so that wọ́n á lè kókó dàbí kan plan fún máa yẹn kọ́ lè dànù. Yorùbá, when are we going to wake up from our slumber? Àwọn àgbààgbà tiwa now dey keep quiet. Wọ́n ní sọ kó ẹgbò bí wọ́n ṣe ń fáyà ní north lórí ọ̀rọ̀ yẹn sì. Mo sympathize pẹ̀lú àwọn tí wọ́n pa. I am not saying what happens is good, no. But what I'm saying is that ẹ wo reaction àwọn northerners, ẹ wo reaction àwọn leaders wọn, ẹ wo reactions àwọn emirs wọn, ẹ wo reactions àwọn ọba wọn.
àníbójẹ́lẹ̀ Yorùbá ni wọ́n lè ní kí làwọn náà ṣe mọ́lídì fún kó jẹ́lẹ̀ Yorùbá. Èsì tẹ́ máa gbọ́ lé lórí nìyẹn. Kó jẹ́lẹ̀ Yorùbá lè ní wọ́n ti kùtà kí làwọn náà ṣe mọ́lídì fún, ó lè jẹ̀bi tó máa tọ́ sí nìyẹn. And àwọn ọba they will keep quiet, wọ́n máa wò. Mélòó la burú tó ti ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá táwọn ọba ìpanumọ́ tí wọ́n sọ̀rọ̀, táwọn leaders wa panumọ́ tó sọ̀rọ̀, táwọn elite wa panumọ́ tó sọ̀rọ̀, àwa dàbí ọmọ òrukàn tí ò lẹ́ni bọ̀dì ilẹ̀ Yorùbá. When are we going to wake up? Ibì kan ṣó tá máa rí Yorùbá sí ni kò criticize. Ó lè ní Tinubu ó ti jí nǹkan gbé amrọ̀bà ni ẹ ṣe kìíní kan ìbò ló ti ń bá wa lọ yìí. Ṣé bó ló ti ń bá wa lọ yìí? If I told you that day. Olótú ti bẹ̀rẹ̀ yóò olótú ti lọ díẹ̀díẹ̀ yìí. Yorùbá mi ò mọjọ́ tá fẹ́ wake up o. Kò tí ì yé mi ìjọ náà tó dà. Àwa dàbí aláìlẹ́ nìkan. Tí nǹkankan bá ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ẹ ti rí gbogbo àwọn leaders Ìgbò, ráwọn ẹsẹ̀ dìgbò tí wọ́n dìde. Ẹ mọ̀ ìgbà tán ti sọ̀rọ̀ lórí Emefiele. Ìgbà kan tiẹ̀ ní Tinubu ìkànnì kíníkan kí ló dé tó gbé Emefiele tó lé tó yìí, kóòtù ti ní kó lọ rìmáàdì ẹ̀, kóòtù ti ní kó free ẹ̀ kíníkan ọ̀tí tí yẹn tí wọ́n tó di pé òdodo bẹ̀rẹ̀ sí ní yọ kó tó shut up. Ìjọba wálẹ̀ Yorùbá ò lọ sálámọ̀ sí. We don suffer Yorùbá Ọlọ́run ṣé ẹ̀bọ̀ ọ̀ ní ò lọ sálámọ̀ sí. Àwọn ẹsẹ̀ dìgbò ti panu mọ́ wọn sọ̀rọ̀ mọ́ o. Ọba Yorùbá ló lọ sálámọ̀ sí lọ́gbà ẹ̀wọ̀n. Àwọn ìmọ̀ye àwọn Yorùbá tí wọ́n ní problems kiri táwọn olórí tiwa ò ráyè tiwọn. Àìmọye tún táwọn Fúlàní ń pa sí wa tó yẹ káwọn ọba tiwa náà máa fire from right, center and left. Irọ́ o. Everybody kept quiet as if everything is okay in Yoruba land. Ojoojúmọ́ ni wọ́n fi màálù dá wa lára. Ojoojúmọ́ ni wọ́n fi màálù halẹ̀ mọ́ wa. Náà fi já tó bá ti trek bọ̀ tó bá ti pàdé màálù wọn, you must park. Ta ni ẹ́ tó ní park? Ìṣọwọ́ tu àwọn màálù yẹn lásán pẹ̀lú wo wọn. Èèyàn àti fẹ́ máa yàgbẹ́ sí pátá. You must park for them. Àwọn first citizen Nigeria ń bọ̀. Àwọn bá wa ò rí nǹkan ṣe sí. Àwọn lọ́ba àwọn àgbààgbà wọn ò rí anything ṣe ṣáàtì ẹ̀ ní. Do we have Yoruba group for where? I've always been saying it. Kò sí interest group kankan lẹ̀ Yorùbá. Yorùbás ẹ̀yà pakitimọ́ra jẹ́jẹ́. A lò lórí o. Yorùbá ò lò láyé ìgbà kan à ń gbọ́ pa Abramadé Sanya. Bàbá wa Awólọ́wọ̀ àwọn àgbààgbà tá a mọ̀ dáadáa tó dúró tó fúnlẹ̀ Yorùbá. Inú wọn ni Bọ́lá Ìgè wà. Kódà as a matter of fact ikú lẹ̀ Yorùbá ni Bọ́lá Ìgè kú. Tí wọ́n fi ń pa gbogbo wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì kí la ṣe sí. Níjọ́ tàbáṣà máa fi Kudirat Abíọ́lá lánu ó pagbé ni. Ẹjọ́ ọba mélòó ló sọ̀rọ̀ lẹ̀ Yorùbá? This thing has been like that for long. Nígbà tí wọ́n gbé Awólọ́wọ̀ sọ sẹ́wọ̀n, ọba mélòó ló sọ̀rọ̀ lẹ̀ Yorùbá? Ikú tí wọ́n fi pa Abíọ́lá, ẹni mélòó ló sọ̀rọ̀ lẹ̀ Yorùbá? Àgbààgbà mélòó la rí tó protest? Abíọ́lá ò gbọ́dọ̀ jọmọ north. Alábíọ́lá kò gbọ́dọ̀ jẹ northerners. Kọ́ láwọn àjọ nù June 12 bẹ́yẹn northerners. Àwọn àti dá Nàìjíríà ìkọ́dà Nàìjíríà ò ní jẹ́ kan mọ́. Kí làwọn ọ̀gá àwọn olórí wa ṣe sí lẹ́yìn àwọn youth tó ń protest June 12 nígbà tí Babangida náà lẹ̀ lẹ́yìn àwọn youth tá a rí tí wọ́n protest. The leaders they were just looking as if ṣáwọn tó tiẹ̀ lọ Àbújá lọ gbowó ẹ lọ fẹ́ sọ̀rọ̀. Ṣáwọn leaders tó lọ Àbújá lọ gbowó lọ fẹ́ sọ̀rọ̀. Okay, when the man died, as soon as Tabasha ti kú, lèmi ti gbọ́ rumor yẹn pé no, Abiola self must die o. Nígbà Tabasha ti kú yẹn no, Abiola must not live. I couldn't imagine.
táwọn northerners ti ń yarí tí nǹkan tó ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwọn àwọn máa dúró protect interest of the northerners kí nǹkan tó ṣẹlẹ̀ sí east àwọn máa dúró protect integrity east. Here we are in the west a rí anybody a ní ẹnikẹ́ni tó lè gbèjà wa rárá o individual lórí rẹ̀ ló gbèjà rẹ̀. Bàbá wa ò ní ò mọ Ìgbòho lọ kí nígbà tó wà Benin wọn ò mọ Ìgbòho lọ kí ní Germany àbí sọ́ọ̀nì ní ìdí visa I'm too sure diplomatic passport ló máa wà lọ́wọ́ wọn. Wọn ò mọ Germany lọ kán lọ kí Ìgbòho pé tó ọmọ mi kó oríire mo wá kí ẹ. So far he can descend so low to go to prison yard and even greet a criminal, a pronounced criminal. Kò tiẹ̀ ti kúrò ní allege wọn allege ẹ̀ mọ́ wọ́n mọ̀ ni torí pé kóòtù ló lọ remand ẹ̀. Oríṣiríṣiríṣi atrocities tí máa yẹn ti commit. For a Yoruba man to identify with him, to me is a taboo. For a Yoruba man to even be calling for his release, not ordinary man but a Yoruba leader, not an ordinary Yoruba leader, a first class and number one ọba in Yoruba land. Kò yẹ kó jẹ́ pé bá ṣe máa ṣẹlẹ̀ Yorùbá rèé. Ó ní mo ṣe ń pè ẹ̀yin Yorùbá àwọn northerners ti ń plan fún life ara wọn ti pẹ́. Succession ilẹ̀ north as a whole wọ́n ti ń plan ẹ̀ for long. Àwọn move forward they are progressing every day. Ṣé education tá à ń sọ wọ́n fẹ́ lé wa bá ná ẹ jókòó síbẹ̀. The northerners wọ́n máa tó lé wa bá. Ẹ bá ṣe fọ́nbù akàwé jù wọ́n lọ àwa là ń kàwé ẹ máa jókòó síbẹ̀ ẹ máa tó ríran wò. Níbi tí wọ́n ń bọ̀ yìí ìjọ́ wo ni mo gbé àwọn kwakwaso tí wọ́n rán ọmọ yẹn lọ sí abroad pé kí wọ́n lọ àwọn ọmọ yẹn gbà tí wọ́n bá máa débì bá nísìn ẹ ríran wò níbo náà lọ ṣé Nàìjíríà náà fẹ́ wúlò fún láéláé Kánò náà máa wúlò fún Kánò. Kó má yà wá lẹ́nu lọ́la tá bá bẹ̀rẹ̀ sí ní rí different professors tó ń jáde láti Kánò tá bẹ̀rẹ̀ sí ní rí different inventions láti north wọ́n produce car wọ́n invent car wọ́n invent kìíní kan tá bá rí different inventions from the north. Ṣé rò pé ọmọ tó rán lọ ẹrù kan lọ waste owó lé wọn lórí ni rárá o. Improvement region wọn ni wọ́n wá everyday àwa downgrading làwa wá àwa downgrade region tiwa ní lójoojúmọ́ because we have no interest. Region yẹn ìbá kù ìbá dàrú we are less concerned. Gbogbo wàhálà àwọn Awólọ́wọ̀ àti sọ wọ́n dòfo. When are we going to wake up from our slumber? Yorùbás when níjọ́ wo ó ti wá clear sí pé a ní olùgbèjà. Tinubu Ọlọ́run ayọ̀ ẹ́ o torí mo rí pé you just find yourself alone there. No supporter from the south from the southwest no. Níyìí ó mà ṣe o kí ló dé táwọn èèyàn wa ò understand. We have to Yorùbá ní wọn ò fẹ́ kí n máa pòwe yẹ ọmọ ẹni kì í ṣe ní bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká filẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. I still stand by that adage. Kò sí bó ṣe lè burú tó Tinubu is our Yorùbá man. Whatever tó bá ti ẹ̀ṣẹ̀ wá lábẹ́lẹ̀ ẹ lè mọ̀ gbà tí northerners ń bára wọn wí and you will never see them coming out to criticize themselves láyé. Ṣé bẹ́ẹ̀ ni wọn ò burú lọ́hùn ni ṣé bẹ́ẹ̀ lára lájẹbánu ni ṣó yẹ kọ́ ọmọ Abacha máa gbápò tí ní north ọmọ Abacha ò gbọ́dọ̀ jọ ọmọ Yorùbá irun àti parun bọ́mọ ẹ̀kọ́ gbápò tí wọ́n ti pa nítàn. The northerners have no time for that.
ẹni máa improve region wọn làwọn ta sí gbogbo ìgbà. Yorùbá náà tún gbókun ti yìí o. The way I'm looking at it, ẹ má jòjó àwa lẹ́nu lọ́la nígbà tí wọ́n bá ń call for the head of the chief of army staff, which is Lágbájá ọmọ Yorùbá, lọ́la tí wọ́n bá yọ dànù, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Arábí dìde tó di pàpà gan ni pé no, enough is enough. Bẹ́ẹ̀ àwọn ẹ̀mẹ́rin tó kù kì í ṣe Yorùbá ló wà chief of army staff o. Àwọn ara wọn ni o, wọn ò ya wèrè báyìí o. Ọ̀tẹ̀ yìí torí pé ó ti jẹ́ Yorùbá, wọ́n súná sókè ni. Nígbà tí àwọn àgbààgbà wo ló fẹ́ sọ̀rọ̀, àgbà wo ló fẹ́ dá wọn lóhùn, ta ní fẹ́ gbèjà Yorùbá. Ìtàsọ ìgan á máa ti rẹ́ni tí ń ṣépè fún mi báyìí ní ìtàsọ lọ́wọ́lọ́wọ́ yìí á ti máa ráwọn tí ó máa ṣépè. Ewé bọ̀bọ̀ òṣì tún bẹ̀rẹ̀, ìdí àti tún bẹ̀rẹ̀, ẹ̀kẹ́ tí ti bẹ̀rẹ̀ nonsense. When are we going to wake up from our slumber? Yorùbá, Yorùbá, Yorùbá wá, Yorùbá. Ó ga o. Bá gbé fídíò yẹn sí. Is not acceptable. This is totally irresponsible. This is not the first time. We've had such incidences in Borno State, Nasarawa State recently. We've had incidents in Benue State. We've had such incidences in Katsina State, and now in Kaduna State, the home state of the Chief of Defense Staff. Each time we hear the military telling us it was a mistake, regrettable. Our military killing our people instead of protecting our people. A time of war, when our people are suffering, bandits are killing us all over the land, the military is dropping ordnance on our people. It's not acceptable. What this has shown, number one, is clear incompetence. You have a young operative somewhere sitting, watching a screen, and then just dropping a bomb on people, predominantly women and children. It's an unmanned air. Yeah, but somebody drone. did it. Yeah, somebody was managing it. Remotely. Absolutely. It didn't come from the sky or from Niger or anywhere. Drones are controlled. Somebody must take responsibility. And it shows incompetence, it shows lack of training, and it shows lack of supervision in the military. Who gave this young operative order to press that button to drop a bomb? Who did? We are dropping a bomb on human beings, predominantly women and children. We have seen clips, videos of this family, of these children and women before. And we saw them charred in this bomb. They should not be bombing people. They should go and be bombing Sambisa Forest. Have you heard the side of the Nigerian the defense headquarters, what they said about this? The defense headquarters has said it is regrettable, and the fact that the military views these, that every civilian death in the course of operation is a tragedy, and such tragedies are needless and unwanted, and which causes the armed forces to take extensive measures to avoid them. They went further to say, for instance, communities are to always alert troops of the activities, particularly when such a community is known to be infested with terrorists and their sympathizers. They are saying that oftentimes that there are embedding of terrorists within some of these communities. Doesn't this make the work of the military difficult? This irritates everybody, and it should. Where is the military intelligence? What intelligence did they use to drop bombs on people? Do they think they are going to win this war on banditry just by dropping bombs from the sky? They say that it should be noted that terrorists often deliberately embed themselves within civilian population centers for the civilian population to bear the consequences of their atrocities. Right. For goodness sake, the military, whoever is writing this, they should take him off. This is a time when sensible, reasonable people should be talking. The military should completely own this tragedy and not be given excuses. These are excuses that we have no patience for. These are excuses. Whoever is writing that and sending it out should be removed from office. The military leadership should be more responsible to people in grief.
than that statement. That statement is saying is the fault of the people. No, it isn't. It's the fault of the military, it's the fault of the army specifically, because the Air Force came out the first time and disowned them and said in the last 24 hours they did not conduct any operation. It is the army, the air wing of the army that botched this operation, that killed our people. And they must take full responsibility. And my call to President Bola Ahmed Tinubu, the military cannot investigate itself, because it has not investigated itself in all the massacres it has conducted over the air. If you are to advise, or if you are to say the kind of and the manner in which the investigation should go or take, what would you do? Independent of the military. All the bombs they've dropped on people over the last, and all the 5 states they did, what came of it in their investigation? I am calling on President Bola Ahmed Tinubu to institute a high-powered, independent investigative committee headed by a retired Chief Justice of the Federation. And in that committee, there should be a retired Chief of Service Chief, and an emir, traditional clerics, and CSOs to protect civilians. The military is supposed to protect us, not be killing us. And let me say this only vindicates the concern international community has been having about Nigerian army. You remember during the time of Jonathan, they stopped selling weapons, lethal weapons, to the Nigerian armed forces because of this. And we are seeing this. The world is watching. You are dropping bombs on innocent women and children, going on a religious procession. The military is threading on very, very thin ice. Very, very thin ice. This is, religion comes into this, we are dousing. Traditional rulers, clerics are now talking to people. This is a religious procession. Can Nigerians understand what would have happened if a Christian procession in Plateau or Kaduna was bombed? Big churches from the south specifically would have raised their voices all over Nigeria today. We need to be very, very careful. The military should know better. You become a general to think better than a captain. This is irresponsible. I mean, in other times, if this kind of situation happens, what do you think would have happened? They will all resign. Everybody in the chain of command will be fired. The CDS, Chief of Defense Staff, everybody will go. And the president would have cut his trip, come back home and see our people. But here you are apologizing. Where are the ministers? You are going to talk to the Minister of Communication. No, you should be talking to the Ministers of Defense. You should be talking to the NSA. You should be talking to the service chiefs to explain to Nigerians why this happened and what are they going to do to prevent this. But the army cannot investigate itself. There should be a high-powered, independent committee headed by a retired CJN. And in there should be a service chief. What we need to see is thorough investigation to see what is the assessment, who gave this young operative the order to fire, what's the chain of command, what is the supervisory control. There is no control. Can you hold a chief of army staff, a general in the army, for the error that is being made by a group in a particular division that carried out this kind of attack? How do you hold? What sense will it mean? That's why he's the chief of army staff. You're in control of this studio, and anything that happens, you're responsible. And they need to understand, leaders have forfeited the right to make excuses. And this has been the excuses they've given us. You are the chief of army staff, 3-star general, over and above many officers for a very good reason. You give orders and you take responsibility. My assessment of that unfortunate incident of Sunday the 3rd of December 2023 is that it's grave, it's regrettable, but we will do everything possible to prevent such an occurrence happening again in the conduct of our operations going forward. I've gone around to visit and interact with the members of the community. I've come again now to the hospital to see the injured. And this will help me to know the
level of expertise that I need to put on the table in conducting the inquiry into what happened on Sunday, so that that inquiry can come up with relevant recommendations that will guide us in the conduct of our operations going forward. We're not going to relent to our actions, because these criminals, we must defeat them by God's grace. So we are going to continue fighting the criminals till we succeeded on fighting against banditry and other criminalities in this country. Therefore, it is just an unfortunate incident that happens, and God has already destined that this will happen, and it has happened. All we do is to pray for the deceased who already gone. Ṣètòwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Gann Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètòwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò ilé ìgbé lókè òkun. Iṣẹ́ kíkọ́ kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n ti ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 23B Shokeni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693 550 167. Mauritius +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá. Ẹ káàbọ̀ padà. Ṣé gbọ́ bàbá yẹn ṣe ń tu lẹ́nu bí ejò? Torí kan jẹ́ northerners ni. Tó bá jẹ́ west ìwà yìí ni. Ẹ ní rí elite wa kankan kó sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn tó lè sọ̀rọ̀ nípa ẹ̀, irú bàbá Fálànà, irú Wọlé Ṣóyínká. Àwọn yẹn náà àfapájánú wá panu mọ́ ni kí náà fẹ́ ṣe. Nígbà tán sì ń pò àṣẹ. Àwọn bàbá yẹn méjì yẹn náà mo rí tí mo rí pọ́n lè sọ̀rọ̀ sí náà táwọn wò lójú lágbàgbà lẹ Yorùbá. Bàbá ti mú àwọn méjì kó ta yọwọ́ wọn kó ònú ọ̀rọ̀. Àwọn méjì yẹn náà ni. Níjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀? Níjọ́ wo la náà fẹ́ rí bí àwọn northerners tó jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ báyìí àwọn máa dìde ní. Nígbà wo lẹ̀ wò ní máa ba Nàìjíríà gan láti pa wọ́n láti chìtì wọn? Nígbà wo lẹ̀ wò ní máa ba Nàìjíríà? Ẹni ìjọba tó bá wà ńbẹ̀ ẹ̀rù á máa bà láti cheat àwọn northerners. Torí pé common goals wọn náà máa ń fight fún, ẹnu wọn dẹ̀ kò. But they will be free. Any government will be free to cheat us in Southwest because wọ́n ti mọ̀ pa àlẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Wọ́n á ṣe gbé. Nígbà tí Fúlàní tó ń pa àwọn èèyàn wa, tó ń gbé wọn, tó ń ṣe gbogbo ẹ̀. Tẹ́nìkan dẹ̀ dìde nú ọmọ yín tó ń gbèjà pé rárá o, ẹ lè pa wá báyìí, ẹ lè ṣe kinní kan báyìí. Tíjọba Fúlàní tó wà ń bẹ̀ wá dìde. Tó bẹ̀ sí ní dúkokò mọ́ dúkokò ní kọ́kọ́ wọ́n tún lọ destroy ilé ẹ̀, ìyẹn ní kọ́kọ́ wọ́n tún lọ arrest ẹ̀ mọ́ Bẹ̀nẹ̀, ó tún try láti àsálà fẹ́mi ara ẹ̀, wọ́n lọ dọ̀yà ha mọ́ Bẹ̀nẹ̀. Kò sọ́ba kankan, kò sí jóyè kankan, kò sọ lórí kankan tó sọ kó lẹ́yìn bàbá Wọlé Ṣóyínká. Àdẹ̀fi bí ọba méjì tá a mọ̀ lẹ́ Yorùbá, ọba méjì kan lọ́tọ̀. Àwọn top ọba first class always they all keep quiet. Every one of them kept quiet. They feel unconcerned. Kí ni ó ń pẹ́? Àdẹ̀fà àwọn clerics míì lágbọ́tán tún sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Àtàwa ọ̀lẹ tá àti ẹ̀jẹ̀ kankan yìí
làwọn jápámọ́nú là ń fóun lẹ̀ títí tán fi release ọmọkùnrin yẹn. ilé ẹ̀kọ́ ilé ẹ̀tọ́ lọ destroy nǹkan àwọn méjì tán pa wọ́n dọ̀la DSS ò gbókù wọn lẹ̀ dọ̀la àwọn family wọn ò fojú rókù wọn dọ̀la and nobody is talking, nobody is saying anything. Kóòtù dá Sunday Igboho láre pé kán lọ san 20 billion naira fún o, nobody said anything till tomorrow. In fact, to some people, criminal ní pàápàá, to some people in Yoruba land, the guy, that man is a criminal to some people. So because they hate him, anybody tó sọ̀rọ̀ nípa ẹ̀ don máa hate immediately ni. Ìjọ́ wo la bára wa báyìí ní Yorùbá lọ́jọ́ wo? Mo tún ní kí n tún fi first segment yìí kí n fi pè wá ṣàkíyèsí pé ká tún wo ẹ tún wo tọ́mọ Haúsá ṣe fúnra wọn, ẹ wo ìfẹ́ síra wọn, ẹ wo bí wọ́n ti ṣe dira wọn mú, ẹ wo bí wọ́n ti ṣe ń gbèjà ara wọn, kí ẹ̀gbin kan má ti ìtàlé wọn ni ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti máa kọ̀. In fact, káwọn lùtù wọn tó sọ̀rọ̀ àwọn àgbààgbà wọn ti yarí rẹpẹtẹ follow by àwọn youth. Níbí youth tó bá sọ̀rọ̀ wá sọ di terrorist lẹ́sẹ̀kẹsẹ̀ torí pé àwọn àgbààgbà ti wá ò rí pé ó yẹ káwọn sọ anything they will see it as a normal thing tó yẹ kó ṣẹlẹ̀. So that's it. Ẹjẹ́ ajígìrì o, ẹjẹ́ ajígìrì o, kájọ gbé ilẹ̀ bàbá wa ga. Òṣèré nìyẹn o. Part 1. Part 2 ó lọ̀rọ̀ corruption Nàìjíríà. Bóyá Saturday àbí Friday àwọn EFCC wọ́n ṣèwọ́de, wọ́n canvass aráàlú pé kí wọ́n join àwọn ní crusade láti fọ Nàìjíríà mọ́ kúrò níbi àjẹbánu, kúrò ní corruption. Mo wo fídíò yẹn, orí mi wú pé when do we get here? I don't understand. Lọ́jọ́ wo ni corruption dà báyìí fún wa? Lọ́jọ́ wo làwa náà dà báyìí fún corruption? It has eaten the bones of our economy ní Nàìjíríà. Ó ti ń jẹ egun yẹn lọ. Tó bá dẹ̀ jẹ́ tó egun yẹn á dá, ó parí. Ọlọ́run má jẹ́ àtọrọ jẹ Nàìjíríà. Ẹ wo bí ìlú ṣe rí káàkiri. Èyí tó dùn mí ni pé Tinubu everybody ń pariwo before Tinubu kí ló fà á kí Tinubu tó dé. Ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu Sanusi, Lamido Sanusi, former Central Bank governor. Ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Kí ló orúkọ former Minister for Agriculture? Mo gbàgbé orúkọ bàbá yìí. Ó ní Buhari kọ́kọ́ yàn ọmọ Benue báyìí. Ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ó dàpá ó du ògbè. Ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn. Ẹ mọ̀ pé nǹkan ó ti ń dípẹ́ tàbọ̀ tipẹ́ kò dẹ̀ sọ́gbọ́n ẹ̀ kí resultant effect má wà. When in a single transaction $3.5 billion was transferred to someone's account, an individual, by Central Bank. Ọjọ́ tí wọ́n ṣí refinery Dangote said they thought we couldn't do it. Today we have done it. Who are the we? The cabals, those that are stealing our money, are the we's. Refinery wa ẹnìkan sọ̀rọ̀ lé lórí reason tí refinery yóò fi ṣiṣẹ́ láti jọ yìí despite trillions tó ti ná lé lórí.
bàbá yẹn ó ṣe program lé lórí, ó ṣe ìsọ̀rọ̀ ìfohùnsóde lé lórí. Wọ́n wá ẹnìkan send fídíò yẹn sí mi. Bàbá Gbàgede ẹni ló ṣe yẹ gbọ́ nǹkan tán sọ nínú ẹ̀, èmi náà wá listen sí. But ní agbára Ọlọ́run, gẹ́gẹ́ bí President Tinubu ṣe sọ, Ọlọ́run ti lò láti bá wa fi break course yẹn. Kí December tó parí inshallah, at least refinery Port Harcourt á ṣiṣẹ́, tó rántí tẹ̀sán ló ti ń ṣiṣẹ́ already. Kó wá ṣiṣẹ́ yẹn délẹ̀, kàn jẹ́ kó ṣiṣẹ́, káwọn Kabas jẹ́ kó ṣiṣẹ́ as usual. Torí Goodluck náà try tiẹ̀, ọjọ́ ṣiṣẹ́ náà ni. Buhari náà gbìyànjú ẹ̀, ọjọ́ ṣiṣẹ́ náà ni. Tí Tinubu náà bá dé tó lóun fẹ́ ṣe, kọ́ lọ wájú òṣìṣẹ́ náà làdúrà. Torí pé àwọn kan wà ńbẹ̀ tí wọ́n jáde àríjẹ́ màdàrú, tí wọn ò fẹ́ kí àwa náà tiẹ̀ nígbádùn lù yìí. Ẹ wo tá à ń repo, ṣó rọrùn? Ṣé dùnú ni kéèyàn máa repo níye owó gogere yẹn? But when they start refining our petrol here, tí ó ṣe pa máa export crude oil mọ́, kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, epo adìpọ́ǹtọ̀, kódà wọ́n fẹ́ lè máa fi bẹ̀ wá ní filling station. But not until when we get there, mi rò pé solution wà. Ẹ gbọ́dọ̀ tí bàbá yẹn sọ mọ́ bọ̀. Láàrin ọdún 13 sí àsìkò tá a wà yìí, rẹ́rẹ́ ti rún o, alárèé ti jó àgbá, nǹkan ti gbé nǹkan hànú nílé ìfọpo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ lẹ mọ̀ wípé owó tó tó 11.35 trillion ó ní a ti san dà sí iléeṣẹ́ tá a ti ń fọ epo lórílẹ̀‐èdè yìí, ìyẹn refineries tá a ní. Owó yìí tó tó 11.35 trillion ni wọ́n ń gbà níbẹ̀ tí wọ́n ní àwọn fi ń mánéèjì rẹ̀, àwọn fi ń tún ṣe, àwọn fi ń ra bọ́rìsì, àwọn fi ń ra screwdriver, táwọn fi ń túgbà túàwò, táwọn sì fi ń ṣe all round maintenance. Ẹ gbọ́ kí ni wọ́n maintain, kí ni wọ́n ń tún ṣe? Àwọn ìyàtọ̀ wo lẹ ti mú bá ilé ìfọpo wa lọ́dún 13 tó fi di pé a ná owó tó tó 11.35 trillion dà síbẹ̀ tí kò sì yọ nǹkan kan fún wa? Epo rèé àrífọ̀, ó tún wọ́n gẹ́gógó torí pé dọ́là la fi ń yí padà sí náírà tá a bá fọ́ tán láti rà padà. Ó wá di pé ọmọ ẹlẹ́ran ń jẹgun, ọmọ aláṣọ ń wà kísà, ọmọ eléwédú oúnjẹ ọbẹ̀ lásán láìsí ewédú lórí omi ọbẹ̀ rẹ̀. Ta ló ń ṣerú èyí fún wa? Ta ló ń ná wa lówó gan-an? Ta ní ń jí wa lówó yìí? Àwọn wo ni wọ́n wà ń díẹ̀ tí wọ́n jẹ́ kàbá tí wọ́n jẹ́ ilé ìfọpo wa kó ṣiṣẹ́? Bí ó bá ṣiṣẹ́ nìkan, ṣe bí a ṣe gbà pọ́jọ́ tó bá ṣiṣẹ́, a bẹ̀rẹ̀ sí lò ó. Ẹ tún di kòkòrò jẹwójẹwó, ẹ tún ń jẹ owó wa. Ẹ ti jẹ 11.35 trillion láàrin ọdún 13, síbẹ̀ àrépo fọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí n tó bá lọ àbọ̀mọ̀ ń padà bọ̀. N tí ó bí ni ọ̀mọ̀ ní ṣàìbí ni, n tí ó béèrè ọ̀mọ̀ ní ṣàìbéèrè. 11.35 trillion lọ́dún 13 nìkan kọ́ o. Ǹjẹ́ lẹ mọ̀ pé owó kan tó tó 1.6 trillion míì, ara owó tí wọ́n láwọn fi ra àwọn nǹkan kan àtàwọn nǹkan kan táwọn fi tún nǹkan kan ṣe lára àwọn ilé ìfọpo wa tún nìyẹn, tó jẹ́ owó míì làwọn sẹ́nẹ́tọ̀ bá fárígá. Wọ́n ti yarí kanlẹ̀ o, wọ́n ní àfi káwọn wádìí àwọn owó yìí, níbo làwọn owó yìí ń wọlẹ̀ sí gan, àpò ta ní ń wọ̀. Arababọ̀ ọ̀yá ẹ̀kọ́ ń wọlé ewé ń jáde, ta ní ń ná wa lówó yìí? Àwọn sẹ́nẹ́tọ̀ láwọn fẹ́ tẹsẹ̀ bọ́ àti rẹ́ẹ̀pù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀gbọ́n tí àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn sọ ni, ńṣe ni wọ́n yín mọ́ sí wọn o. Wọ́n ní irọ́ fẹ́ máa parọ́ fún irọ́ rèé o.
torí pé àwọn tí a mọ̀ sí sẹ́nẹ́tọ̀ àti rẹ́ẹ̀pù yìí wọ́n náà fẹ́ gba tiwọn jẹ tiwọn ń bẹ̀ nìyẹn torí pé àwọn tó ti jẹ kí àwọn ó tó jẹ aṣòfin ní Nàìjíríà wọ́n ní gbogbo wọn náà ni wọ́n ti lọ yẹ bẹ̀ wò tí wọ́n láwọn ó túwèé yẹn dójú àmì ṣùgbọ́n lọ la rí àpadà rábọ̀ wọ́n ní àwọn sẹ́nẹ́tọ̀ tó wà ń bẹ̀ báyìí àti rẹ́ẹ̀pù bó ni wọ́n ṣe máa sọ fún wa pé àwọn ó tu àwọn ó sì rí owó náà gbà jáde àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní àwọn ò ní ìgbàgbọ́ kọ́bọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí eléyìí ti wá dúró gẹ́gẹ́ bí ìtaniláyà fún àwọn sẹ́nẹ́tọ̀ àti rẹ́ẹ̀pù wa ní Nàìjíríà ẹ gbọ́ ṣé wọn ò rí di owó yìí tú ṣé wọ́n mọ àwọn tó ń gbowó yìí ní iléeṣẹ́ tá a ti ń fọ epo ní Nàìjíríà ǹjẹ́ wọn ò lè da orúkọ wọn síta bí nínú pépà ǹjẹ́ là á lè mọ àwọn tí ọ̀fẹ́ jẹ́ lè fọpo wá òṣìṣẹ́ bí ìpàdé di ọjọ́ táwọn sẹ́nẹ́tọ̀ tí wọ́n bá gbé orúkọ jáde àti àwọn rẹ́ẹ̀pù wa àfọwọ́lẹ́rán à ń wò wọ́n o ohun tí wọ́n fẹ́ ṣe lẹ́ka ilé ìfọpo Nàìjíríà tí ò ṣiṣẹ́ tá a sì ti ná òbétébété tírílíọ̀nù dà síbẹ̀ ẹ fọ́lò wa fún part 2 ọ̀rọ̀. ṣé ẹ gbọ́ báyìí wọ́n ti sọ di national cake lọ́dọọdún wọ́n á ya máàkì owó fún àwọn yáyà àgbà wọn àdàsápò bàbá mi Tinubu ẹ ṣé o lágbára Ọlọ́run ọba ẹ ṣèjọba yìí jálẹ̀ lágbára Ọlọ́run ẹni fẹ́ ẹni kọ̀ ẹni tí ò fẹ́ ojú gbogbo wa jọ rí pé àwọn pàápàá jùlọ àwọn tó ṣépè fún yín wọ́n á padà rí pé eléyìí o àwa mọ̀ pé bí ó ti rí rè Tinubu lòun fẹ́ rí ní odò òpùwà ẹ̀jẹ̀ á máa wò lágbára Ọlọ́run owó tí wọ́n gbà fún rìfánárì ọ̀tẹ̀ yìí wọ́n lò gbogbo wa rí bí wọ́n á máa tó rí àti ìrìbẹ̀tà máa tó rí bí tán lò sí lágbára Ọlọ́run náà mo sọ lẹ́ẹ̀kan páwọn EFCC wọ́n ṣe rálì wọ́n bẹ̀ àwọn èèyàn kan support àwọn ẹ̀yìn náà ti ẹ̀rí bá a ṣe ń rí àjẹbánu ìyẹn bá wa rí yes bá mi gbé fídíò yẹn sí káwò. Commander of EFCC Southeast made the call at an event to mark the 2023 International Anti-Corruption Day with the theme Uniting the World Against Corruption. The walk started at the command headquarters through major streets of Enugu. The walk is in collaboration with members of the civil society organizations, paramilitary agencies, and the National Youth Council of Nigeria. Our aim is to eradicate corruption, free to have Nigeria free from corruption. We are working toward that. We have made some achievements. Of course, there are challenges as well, but that is natural. We keep on going. We move, and together we're going to succeed. It's a global effort. It's not something one person can do. It's not something an individual can do. So it's a synergy. We have to unite against it. If you look around what is happening in the world, you see that corruption undermines development. Corruption is why we are facing economic downturn today. So if we don't come together as one strong force, we cannot be able to fight this. Crimes Commission to mark this year's Anti-Corruption Day. With the theme, Uniting the World Against Corruption, the EFCC and its partners are using the day to mobilize support and call on government and non-governmental institutions, businesses and individuals to take a stand against corruption. Nigerian women are saying no to corruption. Zero corruption. Women are always at the receiving side. We go to the hospital, no drugs are there. Our youth are doing jackpot syndrome. You don't see doctors there again. What is the reason? Corruption. So for us, we are clear about the need to support the EFCC. This is an effort towards ensuring prevention. It's also in line with our role as members of the armed forces. Globally, corruption constitutes an obstacle to the attainment of the Sustainable Development Goals. For the EFCC chairman, the walk presents an opportunity for him to talk about the new approach by the Commission in fighting corruption. We are going to do it in such a way that we will promote businesses, the new businesses. We will create financial discipline in our environment.
We are coming up with a new idea of prevention. Prevention is always better than cure. We are going to block the loopholes. That's how corruption thrives. When you encourage the opportunity, you don't wait until money is stolen for you to start running after it. The new approach to fighting corruption is one the Commission's chairman believes will add a lot of value to the Nigerian economy. Yes, if you fight corruption, corruption will fight back. Àwọn elite wa, is it true this EFCC are ready, or EFCC is ready to fight them? Ẹ jẹ́ a máa wò tuntun fẹ́ pa. Ẹ̀bẹ́ ẹ̀rí táṣìírò ń tú from right, left, front, back and center. Òun náà làṣírí ń tú yìí. Wọ́n ti pín owó wa sọ́wọ́ tán. Gbogbo ilé ìwòsàn wa ẹgbọ́n tóbìnrin yẹn sọ. Gbogbo hospitals wa pátá tó jẹ́ tìjọba ẹ gbàgbé ẹ̀. Mélòó lẹ lè dè tẹ́ ẹ lè rí oògùn, wọ́n máa kọ oògùn yẹn fún yín ni. Government hospital whereas tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bá kọ oògùn 20 fún yín ẹ rí 19.5 lọ́dọ̀ wọn tí wọ́n máa dispense fún yín fúnra wọn. 0.5 yẹn náà máa ní kẹ́ lọ rà. Kí ni mo fi pé 0.5 ni pé ẹyọ kan tó máa kù tẹ́ẹ̀lì rí ń bẹ̀ yẹn wọ́n á sọ wípé ẹ má bí mẹ́wàá lákọ́ o, 5 péré ló kù ń bí o, ẹ lọ ra 5 tó kù sí ń ta o. Nínú ẹyọ kan tó kù yẹn tablet 10 náà máa kọ fún yín, bẹ̀tù wọ́n á fún yín 5. Wọ́n á ti fún yín gbogbo 19 food. Wọ́n á wá fún yín pé kíní ó dẹ̀ ti àti ó ti tọ́ àti exhaust ẹ o, ẹ lọ ra 5 péré ń ta. But nísìn gbogbo hospitals wa ti di death center. Àfi private hospitals làwọn èèyàn ń lọ kiri. Ibẹ̀ nìkan ló safe. Ibẹ̀ náà kẹrì ẹ̀dẹ́bòmíì with nonchalant attitude wọ́n fi pẹni ẹlẹ́ni dànù wọn ní kí ẹ̀. Nígbà tí wọ́n bá tètè attend sí nítorí yẹn máa kọ́kọ́ dùn níṣẹ́ ti sanwó. Èyí táwọn agbọ́njúmọ̀ kò rí bẹ́ẹ̀. Free health service tí Awólọ́wọ̀ ṣe ó ṣe in totality ni. Látìgbà tóbìnrin bá ti lóyún títí téèyàn máa fi darúgbó ló ṣe free health service yẹn fún. Bàbá ti lóyún báyìí antenatal free ni. Kódà kẹ́ gba káàdì antenatal hospital government sí ẹ sanwó. Whereas tẹ́lẹ̀ ẹ̀yin ìyá mi tẹ́ ń wò mí ọ̀fẹ́ ni káàdì ń gbà yẹn. Kódà wọ́n á tún máa gbé mẹgafóònù kiri láàrin ọjà. Ẹ̀yin obìnrin wa tẹ́ ẹ bá ti lóyún ìjọba ti ṣètò ìwòsàn ọ̀fẹ́, ẹ máa bọ̀ nílé ìwòsàn, ẹ máa lọ́dọ̀ alágbo. Ebi sí ìrántí bọ́n ṣe ń polówó láfẹ́ wá. Wọ́n á tún máa bẹ̀bẹ̀ káwọn ìyá wa máa bọ̀ lọ́sibítù just to reduce the mortality rate there. Ikú aláboyún láti lè reduce ẹ̀ ń gbà ẹ̀. Whereas and then it was drastically reduced. Wọ́n á tún máa pariwo lọ́jọ́ ọjà náà máa pariwo kiri láti Ministry of Health. Tẹ́ bá wá wo hospital yẹn ń kọ́ àwọn tí wọ́n máa fún yín ní treatment pẹ̀lú ẹ̀rín àtọ̀yàyà. Mo rántí pé ìgbà tí mo wà níbi bóyá 9 or 10 years mo ní measles yẹn bò mí látòkè délẹ̀ ni. General hospital tó jẹ́ pé ti state ni wọ́n ti treat mi gbà yẹn. Èló la sọ kọ́bọ̀ àsán o. Àwọn fóònù aláfọwọ́yí yẹn wọ́n tún gbà á lẹ̀, wọ́n gba nọ́mbà ẹ̀ lẹ̀, wọ́n á tún pe dáàdi wa hello ṣé ẹ gbàgbé ìgbà báyìí lọ hospital báyọ̀ o. Àtún máa lọ wá mú káàdì máa lọ bẹ̀, máa tún lọ máa gba abẹ́rẹ́ máa gba gbogbo ẹ̀ free láì san 1 naira. Tó bá ti tásìkò tó appointment bá tún máa tó wọ́n tún máa fi aláfọwọ́yí yẹn pè wá. Àjẹbánu ò jẹ mọ́ ní Nàìjíríà. Kódà kò rí fún àwọn elite sìn. Even Minister for Health orí ò lè fọ́ kó dúró Nàìjíríà. Minister for Education
ẹ lọ bí léèrè pé bó làwọn ọmọ ẹ̀ wà. They were being abroad from school, and if you ask him or her kí ló dé táwọn ọmọ yóò dúró Nàìjíríà lóun ò ní bídí fún education Nàìjíríà bẹ̀tọ̀ ọmọ tálíkà lè dúró. Minister for health borí fún ó di America ó di London ó di India ó di Saudi. Àwọn òtúlù wọn ṣe ní health ló wà òkè ń bẹ̀. They will never stay back because they don't believe in our hospitals. Gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe, look at our roads, no more motorable. Ìjọba tó wà ń bẹ̀ yìí, Ọlọ́run bá wa fún yín ṣe kí ti yín ti ẹ̀ yàtọ̀. Kẹ́yìn ti ẹ̀ yàtọ̀ sí ìta tí ń bá bọ̀. Let there be light in Nigeria, so that àwọn èèyàn á lè dáṣẹ́lẹ̀, àwọn tó máa ṣiṣẹ́ á lè wọlé. Ẹni mélòó ló ń lo generator ní ayé ìgbà yẹn? Kí ló kọ́ anybody? 70s to 80s, even to early 90s. Ẹni mélòó ló ń lo generator? Ilé mélòó ló ní generator? Àlóná yàwàlú àmọ̀ pé náà ń lọ. Tí wọ́n wà láà dá nepa lóṣìlẹ̀ yìí nepa yìí o, ká tó sọ tán pa mi náà ti dé àtúpariwo nepa ni. Aṣá ń gbáyé ń gbà yẹn tá lo generator, and there was no pressure on our petroleum like this, and the petrol was very cheap. 5 litres kerosene 50 kobo ní máa lọ rà wá, èmi náà máa ń rán. Wọ́n bá ti gbé 50 kobo lé mi lọ́wọ́, ilé epo jìnnà sí ilé wa, máa lọ rà wá 50 kobo ní 5 litres. I couldn't imagine into the 600 plus lẹ́ni 50 kobo nígbà yẹn kerosene. Bẹ́ẹ̀ kerosene kò tiẹ̀ ti owó ẹ̀jọ̀ owó petrol lọ báyìí. Èlò náà ń gbé mọ́tò Dékúmágolo 6 kọ̀ọ̀kan àbọ̀. Kí ló dé táyé Nàìjíríà yí padà all of a sudden? Àjẹbánu ni o, corruption ni, wàláhì kò sí tó jọ, corruption ni. Bàbá dáàdì wa yíà tí wọ́n lọ sí Mọ́kà 1979, iye tí wọ́n ra ọ̀gẹ̀dẹ̀ wàláhì lèmi ṣe ń rà ní Saudi. Wọ́n sọ pé túrìyà, mo rántí dáadáa pé bàbá dáàdì wa sọ pé túrìyà làwọn rọ́gẹ̀dẹ̀, dọ́là túrìyà náà lọ sí tọ́gẹ̀dẹ̀. But value túrìyà yẹn ti yàtọ̀tọ̀ síra wọn torí rate ta fi ṣẹ́ dọ́là. Wọ́n tago kan bẹ̀ wọ́n pè ní fájírì, èló lẹ máa rà 100 riyal 40,000 gbà yẹn. 100 riyal sí ẹni máa ra 100 riyal sí dégò tí wọ́n 400,000 sí. The same amount làwọn ṣe ń tà. Kí ló dé tí Nàìjíríà ò lè ta nǹkan the same amount? Tẹ́ bá ra nǹkan lénìí yìí, tó bá máa di next week tẹ́ bá máa rí àti gbé bí 200 500 1000 lórí. Ó depend lórí iye tó ń ta nǹkan yẹn. A ti gbówó lórí everyday ní nǹkan hàn Nàìjíríà. Níjọ́ wo la fẹ́ bọ́? Kò sí tó fà corruption ni. That is why you see foreigners running out of this country or running for to establish in this country. They are running away from establishing into the Nigeria economy. Nígbà táwa gbọ́jú èmi gbọ́jú bá bàtà, mo gbọ́jú bá Nenad, mo sì rántí brand méjèèjì tó ń ṣe bàtà. Ẹ bá dé bàtà shop bí pé ẹ dé shop America ni, because gbogbo bàtà tẹ́ máa ra bí original ni. Leonard ló sì kejì, àwọn yẹn ń lo bí lion as logo wọn báyìí, bí crocodile as logo wọn. Lẹ́nìí nǹkan wọ́n ti sá lọ. Dunlop Elite dà ó ti sá lọ. Onastix, Volkswagen, Peugeot, gbogbo wọn ti sá kúrò Nàìjíríà. And funniest part, most of them went to Ghana. Àwa là ń lé Ghana lánàá o.
1983 bí 84 kọ́ ni Nàìjíríà ló lé Ghana o tá a sọ pé dandan Ghana must go táwọn èèyàn ń kọrin gbà yẹn ṣe é rántí lọ́fẹ̀ẹ́ làwa rí wọn kéré kan Ghana táyé ń fowó ẹ̀ ó ti yé wa bẹ̀tì lẹ́nìí Ghana ló lé Nigerians. Kí la ṣe ń gbà yẹn tá a fi get it right kí la ṣe ń sì tá a fi ń get it wrong? Corruption, àjẹbánu, ìjẹwọ̀bìà, ìjẹ kájẹ ká má rántí ọmọ ẹlòmíì, káwàsá ti yó yíyó nìkan kọ́ ká tó wá kó sápò kìíní ká kó sápò kejì ká kó sí gbogbo ara kó máa wá dànù ká tó sì máa kó o. Mo wo fídíò kan ọ̀bọ wọ́n fọ́bọ̀ ní apple wọ́n fún ní kìíní ó gbà ó jẹ wọ́n tún náà kejì sí ó tún gbà wọ́n náà kẹta sí ìkan dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ tó ń wò ẹni yẹn fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ wọ́n náà gẹ̀dẹ̀ sí ó gbà wọ́n náà ó fẹ́ bó ṣe ń fẹsẹ̀ dìmú ló fọwọ́ dìmú ló ń kó kan sétí ló ń kó kan sẹ́rẹ̀ ó ṣà ń kó sí gbogbo ẹ̀ bó ṣe ń dànù ló tún tún kó ìyẹn wá sọ pé this is an example of our elite in Nigeria. N tó ò lè jẹ tán tí wọn nìkan kó mọ́ra àwa ló gbèsè ayé kìnìún ẹ bá ṣọ́ kìnìún kìnìún ò ń pẹran tó bá lè jẹ tán lẹ́ẹ̀kan rárá o kì í sì jẹran púpọ̀ náà ó bá ti jẹ tán kan tán ó ti tó ó ti yó ó ti ń lọ tiẹ̀ gbogbo tó kù ó máa waste kò dẹ̀ ní jẹran àná nígbà kìnìún bá parú àgùnfọn zebra ọrùn ẹ̀ lásán kò lè jẹ tán á sì padànù síbẹ̀ tó bá ti jẹ tó bá jó fílẹ̀ waste nìyẹn á tún máa lọ á tún pa mí ó ìfẹ́ àtijọ́ kejì ó máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ní tí ó bá rẹ́ranko mí jẹ́ ó máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ní ó waste ẹ̀ ṣe báwa náà rí fídíò táwọn olówó yẹn waste àwọn tó jówó wa kó àti ráìmọye fídíò tó ti waste owó wa ìtàṣírí nígbà tó wé Emefiele ṣẹlẹ̀ tí yẹn dì sínú àpò millions ni wọ́n tó million naira ìyàwó àbí tó ti ń jẹ àwọn kan tààrà àwọn kan kó owó yẹn pamọ́ wọn ò rí lò mọ́ owó yẹn ti jẹ́ àmọ́núlé kí wá lọ́ fi yàtọ̀ sí kìnìún ìgbésí ayé kìnìún ní máa dẹdẹ tí ò lè gbà tí ò lè jẹ tán láyé owó tó wà lọ́wọ́ ẹlòmíì tó bá ní kó máa ṣe 1 million naira jẹ kó sè kó sọ́dọ̀ oúnjẹ kó máa sè á sì máa jẹ́ for 100 years kò mọ̀ pé òun jẹun lówó tó wà lọ́wọ́ lápò ẹlòmíì àwọn adẹ̀rẹ̀ Nàìjíríà yàwá rèé o tó ti ẹ̀rẹ́ mi kí tẹ̀rẹ̀ ní wo mi ṣùṣùṣù kò ní bàbá gbàgede ìtò sọ ìtò gbà mo fún ẹ 1 million rè ṣé mi ní sọpẹ́ wọ́n á dẹ̀ mọ owó yẹn wá wait tiẹ̀ nígbà owó Emefiele yẹn ìkan ní kí wọ́n lọ gé 500 naira tuntun ó ti rò pé òun ò lè ríṣẹ́ mọ́ wọ́n dẹ̀ gé wọ́n wá dì sínú àpò ó wá kún odindi tírélà méjì wọ́n dẹ̀ wá tírélà méjèèjì wọ́n lọ dànù síbì kan madness wọ́n ní sẹ́nétọ̀ kan ni ó ní kán gé wọ́n gé 500 wọ́n lọ nínú ẹ̀rọ mo rántí wọ́n lọ nínú ẹ̀rọ ni 500 tuntun ẹ̀yin náà pieces tó kù ẹ rí pé tuntun 500 ní lóòótọ́ ó wá dì sínú àpò wọ́n wá dì sínú tírélà méjì wá lọ dànù síbì kan irú life tá à ń gbé Nàìjíríà rí àwa sọ pé kí ìlú yẹn kò ní breakthrough we must kill corruption before corruption kill us. ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká rí n tó yẹ ká rí àṣẹ ẹnìkan á ní shine your eyes ẹ jẹ́ ká shine eyes wa láyọ̀. BGI TV yìí mo fẹ́ mọ̀. àfà Gàmbàrí ni wọ́n ń pè é orúkọ súná rẹ̀ ní Jálímì ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì ó lọ́yà jẹ́ kájọ sowọ́ pọ̀ lé Ọ̀yọ́ lórí pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin ó ní gbogbo ọba pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀ ṣùgbọ́n ohun Tálímì ń fẹ́ ọwọ́ sọ fún Ààrẹ Kakanfò Àfọ̀njá
ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun ààrẹ Àfọ̀njá bá gba kámú ó ní kò láṣẹ àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin ìgbà òun gbéra ó mú àbúrò rẹ̀ lọ́wọ́ ẹni tí wọ́n ń pè ní Ṣítù Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá ó kú wọ́n tún fi Ṣítù náà jọba àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba wọn ní kò sáàyè àtìgbà náà bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá Haúsá nígèrè Álímì nílọrin ẹlúlu ló pé òjò tán tí apá òkójò mọ́ ọmọ onílé ti yí padà ó dàgèjì èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn àǹfààní wọn jíjù ní jùnù kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá Ìṣùà wọ́n dé